Hello my wonderful people, you're welcome to the channel. Well, shocking details have been released again about Kemi Olunloyo. Well, unfortunately the table has turned around for her in a not so good way. But before I let you guys watch this video, I want to please encourage you to please support the growth of this channel by subscribing to the channel and also hitting the notification bell so that every time I upload a video on this channel you will get notified. Thank you for your support. Please watch. To pull your dream down. It will come, definitely. This life is positive and negative. You just believe and hope in your dream. So we go to the second topic about ritual. I want to explain to that bastard girl, Kemi Olunloyo, what ritualism means. So sad when Jide Kosoko family are now in a very sad mood, and it's like a sore, and you are eating them again, disgracing them that Jide Kosoko killed all his wives. First of all, I want to tell you what ritualism said. If I can Google it, I can't go on Google now because I have so many apps open there. Ritualism is a way to communicate. Like I'm holding this candle now to communicate to my angels. It's ritual. Even, I don't know what verse in the Bible where God says, I want to do this topic in Yoruba. And I baje. Ilé sọ gbogbo oyún ní kíní ẹpẹra yín olórí ibú ọmọ tẹ́ pé ìdílé ń jà. Yorùbá ní ìṣẹ̀lẹ̀ kó lè yé yín dáadáa torí yàlá yẹ bó ní ṣe sọ ní òyìnbó your mother no mo jẹ́ fún ní ìtìn ṣoge. Kẹ́mi ọmọ Olunloyo ayé ẹ̀ ti bàjẹ́ o. Ajẹgbodò tó dẹ̀ ń wẹ́ni kúnra ní ẹ́. Ìwọ nìkan jack of all trades, ìwọ nìkan pilot, ìwọ nìkan pharmacist, ìwọ nìkan doctor, ìwọ nìkan ni blogger, ìwọ nìkan ni journalist. Gbogbo iṣẹ́ ayé yìí jack of trades and master of none. Jẹ́ pé àríjẹ níbi ìdìbàjẹ́ ni ẹ́, olórí burúkú ọmọ ni ẹ́. Ó ní Jídé ọ̀tẹ̀ tí máa ń sọ gbogbo eléyìí tipẹ́tipẹ́ Olúmídé ó fi bàbá ẹ̀ ṣe ritual. Ìwọ náà gbọ́dọ̀ mú bàbá rẹ kó lọ fi ṣe ritual. Ìbọn ọmọ mẹ́rin ló bí. Àkọ́bí tó sígbà tí bàbá ẹ̀ tó mutí yó tó dú ẹ ọmọ Olunloyo kó mọ̀ pé òun gbé mọ̀lété èmi ń gbé sàlẹ̀ body 5 minutes apart. Ilé yín a lè ṣe ká bá lọ ka gọ́fà. Ilé yín alájà ìyá bàbá ẹ̀ ó ń gbé ní bus quarter. Mi lè ṣe kí má lọ bá yá yẹn fọ aṣọ torí Àtàn Abọ́dẹrìn àti Olunloyo ẹbí ni wọ́n torí màmá bàbá mi Olunloyo ni. Ìwọ lórí burúkú ẹ nítorí pé ó fẹ́ ṣe ìbàjẹ́ ìwọ tó yẹ kó lọ gbé oògùn jẹ kó kú torí bí wà láyé rẹ kò dámọ̀ nǹkankan ó kàn fi ra ẹ̀ṣẹ̀sìn ẹ̀sìn gidi ẹ̀sìn rèé ará àdúgbò Kẹ́mi ọmọ Olunloyo àsìkò ọ̀rọ̀ tó wọ́n ní bí àlọ́ bá lọ àbọ̀ ìwọ ń ṣe fídíò fẹ́mi èmi ò ní tàn tèmi lára lẹ́nu ó ní tàn wọ́ ló lè ìwọ ló tó ná kẹ́ tí wọ́n dìpọ́tù ẹ ìwọ ló lórí burúkú ọmọ òfò tó ń mú gbó. Ètò àtiwà tẹ̀ wá sọ ní wọ́n pé gbogbo wọn ní ritualist ó wá bẹ̀rẹ̀ sí bú Jídé Kosoko. Bàbá yóò kò ní scandal, bàbá yóò ní ọ̀rọ̀ ẹlẹ́nu ẹ̀, bàbá yóò bàjẹ́ nínú entertainment saku wọn. Gbọ́ nǹkan burúkú nípa bàbá yìí. Ká ní Jídé Kosoko tẹ̀ gẹ́ mílíọ̀nìyà ní ìsìn àbá sọ pé bí àwọn ò ń fi àwọn ìyàwó ẹ̀ ṣògùn owó. Wàá lanu gbàgà, wàá pàdé gbàgà. Wọ́n kan tó ṣe gbáyà gàrà bí omi tán lámù. Okay, mo mọ̀ pé nílé yín ibẹ̀ ni wèrè ti jọba. Bàbá ẹ̀ ya wèrè kò tó kú. Bàbá ẹ̀ ó ya wèrè nígbà tó University of Ìbàdàn. Yẹn Governor Olunloyo. Kò sẹ́ni tí ó mọ̀ tán yẹn. Ìyá bàbá ẹ̀ ohun ò gbádùn. Àlàjá Tẹjúmọ́lá ìjà ni mo ń jà kiri ládùúgbò bó tẹ̀ pàwà kiri ń gbà náà. Ìyá tó bí ẹ gangan fún Láyọ̀ Ojúgò. Ìyá yẹn gangan oníṣẹ́ burúkú tó wà nínú agboolé yín tó ń bú bàbá ẹ̀ bá ìyá fún mi Láyọ̀ ṣé o rántí wípé ọmọ ọ̀dọ̀ tó lóyún fún Governor Olunloyo tó bí ọmọkùnrin fún nígbà tó ọmọ yẹn pé oṣù mẹ́fà màmá ẹ̀ fún Láyọ̀ ojú ọmọ yẹn sínú kànga kò sí ẹni tí ó gbọ́tàn yẹn ní mọ̀lété ó pọ̀ ọmọ orogún ẹ̀
wá sọ pé Jídé Kòsọ́kọ́ ó fi àwọn ìyàwó mẹ́ta ó fi rúbọ ni. Ṣé ọmọ tó ń pè ládànwò ṣá? Ṣé ọmọ tó ń pè ní ègún hereditary causes? Ṣé ọmọ tó ń pè pé bí a pé ní ìgbà tó yí Jídé bí ó jábọ́ ní kékeré lẹ́yìn ìyá ẹ̀? Miss Túndé Bábẹ̀míláyọ̀ Tehama, thank you. Immaculate Serake, mommy, I'm lost. Wọ́n máa pè gbogbo èèyàn ní ritualist. Ṣé Jídé Kòsọ́kọ́ tó pariwo síta nínú news pé ẹ gbà mí? Ṣé wọ́n ti ní máa wòye pé òun lòun pa gbogbo àwọn ìyàwó òun? Ǹjẹ́ o mọ̀ yìí pé abiyamọ tí ojú àwọn abiyamọ rí ga? A máa bí ọmọ lòmí sórí ilé alààyè. Ẹni tó gbé ọmọ ipẹ́ kú ewu ọmọ, ó ti gégùn sórí ọmọ yẹn. Tó ń pè lógun àrélù. Ó ní gbogbo èèyàn ṣe ritual, ó ní bàbá ẹ̀ ń ṣe ritual, gbogbo èèyàn ń ṣe ritual, gbogbo eléyìí ń ṣe ritual. Ṣó yẹ kó ta sí Jídé Kòsọ́kọ́? Ó bí wọ́n ṣe dẹnu bò ẹ́. Bí tó dẹ̀ wá ń ṣe jẹ́ kí wá sọ àmùtí tó ń fa Kẹ́mi tó fi máa gbogbo èèyàn jẹ́. Mo ló bímọ mẹ́rin fún yín, bàbá rẹ̀ ló fún un lóyún oyún àkọ́kọ́ tó fi bí Ẹniọlá. Tẹ́ bá tàpù Ẹniọlá olórin lọ́yọ̀ ni ọmọ yẹn ń jẹ́. Ọmọ yẹn tẹ́ bá wo fọ́tò ẹ̀, òun àti bàbá rẹ̀ jọra gan. Gbà yẹn àti ẹ lè rìn mọ́lẹ̀ tẹ́ gbà yẹn olùlọ́yẹ má délé màmá mi á ní má lọ pọn mi lé wọn o ẹ tó lè fún ọmọ rẹ̀ àkọ́bí lóyún gbogbo a máa ń sá mọ́lẹ̀ tẹ́ láti lọ lé àwọn olùlọ́yọ̀. Ọmọ tó tún wá bí yẹn gbà tó máa bímọ yẹn obìnrin dídìrín tó ń pè ní Bẹ́sàì. Ọlọ́run mi fi yọ o bọ́tọ̀ òkàn lè máa mú àwọn èèyàn kó máa pè wọ́n ní orúkọ burúkú bẹ́ẹ̀ ló sọ pé mi lọ Nàìjíríà nígbà ìdìbò mo lọ kọ̀lẹ́tọ̀ owó lọ́dọ̀ àwọn yúùtù wípé màá bá wọn wáṣẹ́ nínú governance Ajímọ́bí mo bá sá padà. Ọlọ́run dẹ̀ wà mú ẹ mo ti dé Nàìjíríà kan yìí so over 5 years. Ebi ń ṣe olè ibi tiẹ̀ wó ló le tó wà lọ́ba gbogbo ọmọ kéékèèké ya fọ́tò láàrin ọjà wàá kó síbi pé òun ṣe charity kò máa dáwó fún ẹ. Ó born monkey, very ugly bitch, you're a bitch. Ó bóra títí gbogbo bí ìdúdú ní tó ṣe tó fi lù ẹ́ tó fi fa ayé òsíwájú orí ẹ̀ òpè náà wọ́n lọ ya wèrè lẹ́lẹ̀ bá wí wọ́n lọ ya wèrè kan fi ẹlẹ̀ kan fi ló fẹ́rẹ̀ fi wèrè ó fi ń ba reputation àwọn èèyàn jẹ́. Nígbà tó wá kó lórí Jídé Kòsọ́kọ́ ó wá mú gbogbo àwọn ọmọ ẹ̀ bàtà àwọn ọmọ ẹ̀ ń kọ́ṣẹ́ pé wọ́n stop ẹ̀ bàbá òun ṣe ritualist bẹ̀rẹ̀ sí bú wọn bẹ̀rẹ̀ sí disgrace wọn ìgbésí ayé ẹ̀ ti bàjẹ́. Ọmọ kejì tó bí ń kọ́ was born as an imbecile too because ó ti wà nínú jíìnì yín ó ti wà nínú jíìnì yín gbogbo yín ò lè ní láárí torí pé ọmọ tó bá ṣe pé ká sọ yìí bí n bá tiẹ̀ pé bàbá ẹ̀ lórí ibú ó ti gbọ́gán ti pé bàbá ẹ̀ síta náà ó ti wọ́n ní oní tí onígbà bá pe gbẹ́ la máa bá a fi gbé ebi ò lè rẹ́bi kí n bọ́ sí ní ibi kíní kí n máa bú Abọ́dẹrìn no matter tó máa ṣe fún mi wọn ò kọ́ wa bẹ́ẹ̀ àwa lẹ́kọ̀ọ́ lé wa wo lórí burúkú ọmọ tó yẹ kán lọ jù síbi odò Ògùn pa nígbà tágbára kákógùn pa kó wọ ẹ dànù torí bí wíwọ ẹ láyé ẹ mi ò rí wíwà láyé ò lówó ò láṣọ aṣọ yẹ ẹ ló ń wọ tó bá rí orí alẹ́ mẹ́fà sí Amẹ́ríkà. George Engel Emmanuel ritualist means a person who teaches or advocates observance of ritual as a religion or solemn ritual Ọlọ́run sọ nínú Bíbélì pé ẹrú ẹbọ òwúrọ̀ do a morning ritual. Ṣé ibi tí olórí burúkú ẹ̀ tí mo ti bọ̀ pé ò lè sórí ire kú òjijì ló sì máa pẹ́ tó bá jẹ́ tó máa kú àdúrà tí mo bọ́ kú tó mò ń tọrọ fún ẹ kọ́ rí apá ẹlẹ́gbẹ̀ẹ́ kan kọ́ dé sálẹ̀ òsì kan borí ẹ̀ ń bẹ̀ ọyẹ kọ́ ti fà dànù ìkọ́ irú yẹn wọ́n máa ń gẹ wọn kékèké ni kọ́ dé sì mẹ́ńbà gbogbo rẹ̀ pátápátá gẹ kéle torí pé ó ba gbogbo èèyàn lórúkọ jẹ́ wọ́n sì ṣẹ́ ṣayọ̀ yìí blọ́ọ̀gì ló yẹ kó máa mówó wá fún ẹ tó máa fi jẹun tó ní máa gbé ọ̀kadà kiri ẹ̀gbẹ́ títì ó ṣe yẹn ayé èèyàn ló ṣàfẹ́ báàgẹ̀ lórí Facebook. Jídé mo mọ̀ pé ní tó ṣẹlẹ̀ sí Jídé Kòsọ́kọ́ tí bá nípò máa ṣẹlẹ̀ sí ẹ ó lọ́mọ tó ní láárí gbogbo àwọn ọmọ rẹ lábírun ta wá ní kí wọ́n á ré èpè yẹn fún pàjálù burúkú yẹn tó ṣẹlẹ̀ sí Jídé ó máa ṣẹlẹ̀ sí ẹ àti randíran ó máa ṣẹlẹ̀ sí ẹ torí Jídé Sọ̀kọ́ tíyàwó ẹ̀rí nẹ́tà kú kì í ṣe dúdú nù ẹ̀ ìyàwó méjì lè ti kú kì í ṣe dúdú nù ẹ̀yin olórí burúkú ẹ̀yin olòṣìṣẹ́ kó rí Facebook ẹ̀yin aláyé bàjẹ́ tẹ́yìn náà tẹ́yìn jọ ìkẹ́ni láti sọ wípé ó yẹ kó ẹ̀sán ẹ̀ wáyé tí ọmọ fi ń kó àdánwò tó bá Jídé Kòsọ́kọ́ ó máa dé bá ìrandíran yín torí tẹ́ ìbá mọ tán pè ní ayé àwa tí mo tán orúkọ táyé ń jẹ́ ẹ kàn máa lanu pàkà ẹ máa pàdé gàgà kẹ́ni aláyé bàjẹ́ ni kò ní ìdùnnú àwọn ọmọ ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tó bí sí Amẹ́ríkà ìjọba ti kó wọn lọ láti kékeré tẹ́ bá gọ́gùlẹ̀
wọ́n ló ń jẹ́ ń pa kínní ilé fún wọn rán aláǹtakùn those pay aláǹtakùn your house. So àwọn ọmọ ẹ̀ wọ́n ti kọ́ àwọn ọmọ ẹ̀ lọ láti kékeré wọ́n ní because ó molest wọn sexually ṣé pé bàbá tiẹ̀ náà molest òun náà sexually kò rí àwọn ọmọ mẹ́ta kò rí wọn mọ́ láti gbà tó ti wà lọ́mọ ọdún mẹ́ta ẹ̀rì páyé rẹ̀ ti bàjẹ́ òun náà kúkú sọ nínú interview pé wọ́n gbọmọ lọ́wọ́ òun ìkanra adájọ́ tó wá gbọmọ lọ́wọ́ ẹ̀ yẹn tẹ́ bá lọ kà nínú news èmi kọ́ ni mo kọ́ American news ẹ̀ lọ gọ́gùlẹ̀ yín tó ṣe fún adájọ́ tó gba ọmọ mẹ́ta lọ́wọ́ ẹ̀ ìyẹn ò mọ̀ pé pharmacist ní chemist tó lọ mú prescription ó sọ mí ìtẹ̀pọ̀ fẹ́ gbógun chemist ó dẹ̀ tó poison tablet jọ fún ẹni yẹn ọlọ́run ló mú kẹ́kẹ́ ni yẹn má kàn gbà tó délé ó fẹ́ parun. She's an evil. Kẹ́mi lọ́yọ̀ is an evil. Reincarnated evil. Reincarnated evil. Tó bá dé evil ẹ lọ́mọ kórìí burúkú ara yín bá lé olú lọ́jọ́ kan dùn mí ní pẹ́ bí ilé mi àwọn èmi àtàwọn olóyè bàbá rẹ̀ sì ṣèyàn dáadáa sáwà. Bàbá rẹ̀ ṣèyàn dáadáa sí wa o. Ebi ọmọ tí ẹ rí wọn lọ́mọ àlè tí ò tí ì dàgbà. Ẹ mọ̀ pé tó bá dàgbà tán. Ṣé ọmọ yìí pé lórí pé bàbá ẹ ti máa ń sọ láti kékeré pọ́ máa lè ní ẹ́. Yí ẹ ló mọ ibi tó ti gbóyún ẹ rí wá bọ̀dé gẹ́gẹ́ bí rúmọ̀ tó ń sọ ládùúgbò wa nísàlẹ̀ bodè nígbà náà wọ́n bàbá kan káfíńtà ní kò bọ́mọ jẹ́ olókìyẹ ẹ̀ mọ́lẹ̀ tó fún yẹ ẹ̀ lóyún tó fi bí ọ ọmọ òfò ọmọ rádaràdà ọmọ ọ̀yà ṣé lásìkò tí ẹlẹ́kùn ń sunkún lù wọ́n fi ń ṣayọ̀ ṣé ọmọ tó pé ìpé kéèyàn lose èèyàn ṣá at premature age Olúmídé tó dẹ̀ fi ń sọ tó ń kọni tó sọ pé ó fi bàbá ẹ̀ ṣògùn you were you there abúlórí burúkú lọmọ èyí ni ọmọ tó yẹ kọ́lẹ̀ ló kò pa ọmọ tó yẹ kọ́kọ́ mú iye ò ní kúkú tó rọ̀ kọ́lẹ̀ ò lè kúkú tó rọ̀ wọ́n máa gé ẹ̀ díẹ̀ ni bó ṣe rí kan ní Ògùn pa wọ́n máa rí kan ní sálẹ̀ òsì wọ́n máa rí pàtì kan lọ́nà géètì irú ẹ̀ yẹ kó jìyà kó tó kú ni kó ráre just báwo ló sọ fẹ́mi yìí pé mo fà àwọn ọmọ mi náà ṣògùn owó tí mo máa yọ kan wá Nàìjíríà náà àwọn tó mú ọmọ dìdìrín tó mú wá ọmọ tó ti fọ́ lójú láti yẹ́gọ̀ fọ YouTube ẹ̀rọ ọmọ yẹn báyìí máa ń gbógun sògidì ẹ̀ bí ẹja aláràn báyìí kò ríran àbí ohun gbogbo ọmọ tó bí ẹni tí ń bú gbogbo àwọn èèyàn tó pọ̀ ó lè máa fi yọ ìṣubú gbogbo àwọn èèyàn ó lè máa fi bú wọn. wọ́n ní Duchess ń jẹ́ Emmanuel Lea That's the video, guys, and I believe more revelations are still coming in, so please stay tuned. Kemi, as she takes pleasure in damaging other people's reputation, I don't know what she stands to gain by doing that, but since that is her calling in life, to damage people's reputation, well, fortunately the table has turned around. That is life for you. So now it's time for other people to still reveal dirty secrets about her and also damage her own reputation. That is if she even cares about a damaged reputation. Anyway, guys, I'd like to hear your own comments and thoughts in the comment section below, so go ahead and drop them over there. I'd like to read from you guys. And like I earlier said, please go ahead and support the growth of this channel by subscribing to the channel and also turning on the notification bell. Like and share this video, and thank you very much for watching. Bye bye.